àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tó mi gbó gidigidi. àwọn àjẹ́ federal, àwọn ológbò Mùṣín. àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tó máa ń dàbòrú. ẹni mọ̀ wọ́n ó kò hàn, ẹni kò wọ́n ó mọ̀ wọ́n. àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ ńláńlá kò ń bẹ̀ náà. àwọn àjẹ́ federal ló wà ń bẹ̀ náà. ò kí ṣe NEPA ó lọ́tọ̀ ọ̀bọ̀ náà. ó dáa kó fẹ́ kọ́ iye mọ́. àwọn àjẹ́ federal. But now if you want rip me, you no show love. And now you want or something. What to come with alone? Ẹsẹ̀ mẹ́fà ló kọ́lẹ̀. 2022 shine your face. For police is available 70-30. Bí. Bàtà. Bí. Kí ló ń sọ ẹ ṣe kí bá tẹ̀? Bọ́bá àná, ewu àjẹbẹ́dà, ọ̀pẹ́ ni fún o. Tó sì lówó. You dey go profit over transaction. No price out, no price market. Ṣùgbọ́n ẹ̀jẹ̀. Bàtà yahoo lọ́jọ́. We go pepper them down with the keyboard. Jọ́sígò. Mọ̀mẹ́. Èmi inú kò fẹ́ kó kí kò ṣáà ti bá yàn. Not bad for me. I just burst for it like that. Ẹ wá FA Cup lélẹ̀ yóò Steve Cooper ló máa dúró. Mikel Arteta ló máa fẹ́rẹ̀ gbé. Ló ń dẹ́kun là á bá tò. Arsenal sì ló máa jẹ náà ká. Dọ́kun mafia. Wọ́n máa ṣe watch television. Àwọn àjẹ federal igbákejì general mafia. Lẹ́ni pé ìjáwó ẹja ò sí. Always guide you. Secure your post, secure your post, secure your post. Eba, vibe. Person wey no fear jump.